mi ò gbàdúrà kó mọ mi la àwọn làpẹrẹ tí mo là kọjá. Ìyàwó Two-Face Idibia àtúpẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nítorí ohun tí Tóyè Abraham sọ. Àwọn kan tún wọ tuurutu lórí ẹ̀rọ ayélujára. Ẹ wá wo ohun tí Priscilla Ojo ṣe o tó mú káwọn èèyàn sọ ẹ jókòó ẹ gbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Mi ò gbàdúrà kó mọ mi la àwọn làpẹrẹ tí mo là kọjá. Ìyàwó Two-Face Idibia àtúpẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ Annie Macaulay ìyàwó olórin tàkasúfèé nì ìyẹn Two-Face Idibia ti kọ àwọn ọ̀rọ̀ kan sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Obìnrin náà ro àròjinlẹ̀ ó sọ pé òun máa jẹ́ kọ́mọ òun mọ bí ó ṣe jẹ́ iyebíye sí kó má sì ṣe gba àwọn gbàgbà tóun gbà àti pé gbogbo ìgbà ló wọn máa wà fún ọmọ òun. Blady ṣe kọ̀ yìí tán ni ìyàwó tuntun lọ́dẹ Two-Face ìyẹn aṣòfin Natasha gbé fọ́nrán pósítà níbi tóun àti Two-Face Idibia ti jọ wà papọ̀ tí wọ́n sì gbọ́ orin tí Two-Face kọ tí wọ́n ń lọ́ mọ́ra wọn. Èyí tó mú káwọn ìmọ̀sán pẹ̀lú tá a fi nà yálé ó ń bẹ lọ́jà fún ìyàwó. Ìgbéyàwó Annie Macaulay àti Two-Face ló túká tí ọkùnrin náà lórin náà Two-Face jáde síta níbẹ̀rẹ̀ ọdún yìí pé òun àti Annie Macaulay ti pínyà o. Ìgbéyàwó wọn kò dálẹ̀ torí pé omi ti pọ̀jù ọkà lọ. Ó wá fi kóhùn ẹ̀rí pé ìyàwó òun àtijọ́ Annie Macaulay èèyàn dáadáa ní o ṣùgbọ́n kò sì sọ ìdí pàtàkì tí wọ́n fi pínyà náà. Ọ̀rọ̀ tó ti kú egbè làwọn kan mà ti gbére lásìkò tí Tóyè Abraham fẹ́ gbére lọ sí sinimá èyí tó pè ní Oversambi Aunty látàrí àtìlẹ́yìn tí Tóyè Abraham ṣe fún Tinubu tó sọ pé òun lòun máa dìbò fún lọ́dún 2023 èyí tí kò dùn mọ́ àwọn kan nínú tí wọ́n sì fẹ́ ya Tóyè pẹ̀pẹ̀ lórí ayélujára lọ́dún náà lọ́hùn. Díẹ̀ ló kù kó sì ṣàkóbá fún fíìmù ẹ̀ torí àwọn kan yarí pé àwọn kò ní bá wéré náà. Lẹ́yìn ọdún méjì lẹ́nu kó sọ pé lọ́jọ́ kan Tóyè máa wá sọ ohun tí Tinubu bá a sọ tó fi jẹ́ pé òun ló fòǹtẹ̀lù gẹ́gẹ́ bí ààrẹ. Tóyè kan sì fèsì pẹ̀lú èpè fún Tóyè náà jẹ́ pé òun kò kí ń ṣọmọ lọlé lọ Mẹ́sì wá tó sì gbọ́kùnrin náà ṣépè ńlá rìbìtìrìbìtì. Àwọn olólùfẹ́ Tóyè Abraham sọ pé káwọn èèyàn fi Tóyè lọ́rùn sílẹ̀ o àti wípé ẹ̀tọ́ rẹ̀ láti polongo fẹ́ni tó bá hùn àti wípé kò kì í ṣe Tóyè nìkan ló ṣe polongo fún Tinubu ó ṣe jẹ́ pé òun nìkan làwọn èèyàn dójúlé. Priscilla Ojo ní Kampala ó fẹ́ ọmọ olórin Tanzania ìyẹn Juma Jux àwọn fáwọn tó di wọ́ọ̀dìsẹ̀ sínú àtàwọn tó ń tọ́mọ lọ́wọ́. Láìpẹ́ yìí ni Priscilla Ojo ọmọ Ìyábọ̀ Òjó bímọ tó sì ṣe ìtọrẹ àánú fáwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èyí tó sì mú káwọn máa ṣàdúrà fún pé ọmọ ẹ̀rà Akeem Ayọ̀mídé ń Kampala pé kò ní sunkún lórí rẹ̀ ó sì mọ ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ o kò sì ní mọ ìparí rẹ̀.